Ísírẹ́lì bọ́ sọ́nà pẹ̀lú gbogbo ohun ìní rẹ̀. Ìgbà yóò dé Bẹ́ṣẹ́bà, ó rú ẹbọ fún Ọlọ́run àbá rẹ̀ Ísákì. Ọlọ́run sì bá sọ̀rọ̀ ó ro ojú ìran, ó pè á sọ pé rí, Jákọ́bù, Jákọ́bù. Ó sì dáhùn á sọ pé rí, èmi rè ń gbọ́. Ọlọ́run sì sọ fún pé rí, èmi lé Ọlọ́run, Ọlọ́run àbá rẹ̀. Mọ́ ṣojo àti lo orílẹ̀-èdè Éjípítì. Màá sọ ẹ́ di orílẹ̀-èdè lílá ibẹ̀. Màá tọ́ ẹ lọ orílẹ̀-èdè Éjípítì. Mo sì fún dá ojú pé rí, èmi náà ká ẹ ní mo mú ẹ padà. Ọwọ́ fún Jósẹ́fù ló sì mọ́ kú sí. Jákọ́bù sì kó ibẹ̀ Ṣébà. Àwọn ọmọkùnrin Ísírẹ́lì sì gbé àbá wọn Jákọ́bù, àwọn ọmọ wọn àti àwọn ìyàwó wọn pẹ̀lú àwọn kẹ̀kẹ́ ẹrù ìyè Fáráò fún ránṣẹ́ fún ìrìn àjò wọn. Wọ́n sì kó àwọn ọgbó ẹran wọn ká ẹ pẹ̀lú gbogbo ohun yẹn wọn ní orílẹ̀-èdè Kénáánì. Ẹ̀rẹ̀ Jákọ́bù dé orílẹ̀-èdè Éjípítì pẹ̀lú gbogbo ẹbí rẹ̀, àwọn ọmọ rẹ̀ ọkùnrin àti àwọn ọmọ rẹ̀ ọkùnrin, àwọn ọmọ rẹ̀ obìnrin àti àwọn ọmọ rẹ̀ obìnrin. Gbogbo ẹbí rẹ̀ dé orílẹ̀-èdè Éjípítì pẹ̀lú rẹ̀. Orúkọ àwọn ọmọ Ísírẹ́lì ìyọ́wá orílẹ̀-èdè Éjípítì rẹ̀: Jákọ́bù àti àwọn ọmọ rẹ̀ ọkùnrin. Rúbẹ́nì ilé àkọ́bí Jákọ́bù. Àwọn ọmọkùnrin Rúbẹ́nì rẹ̀: Énọ́kì, Pálù, Ésírọ́nì àti Káàmì. Àwọn ọmọkùnrin Síméónì rẹ̀: Yémúẹ́lì, Yámínì, Óhádì, Yákínì, Sóárì àti Sọ́ọ̀lù ìyé ìyá rẹ̀ jẹ́ ará orílẹ̀-èdè Kénáánì. Àwọn ọmọkùnrin Léfì rẹ̀: Géṣónì, Kéhátì àti Mérárì. Àwọn ọmọkùnrin Júdà rẹ̀: Ẹ́rì, Ónánì, Ṣélà, Pẹ́rẹ́sì àti Séra. Àmọ́ Ẹ́rì àti Ónánì ti kú ní orílẹ̀-èdè Kénáánì. Pẹ́rẹ́sì sì ní ọmọkùnrin méjì, ìyé orúkọ wọn jẹ́ Ésírọ́nì àti Ámúlù. Àwọn ọmọkùnrin Ísákà rẹ̀: Tólà, Púwà, Yáṣùbù àti Ṣímírọ́nì. Àwọn ọmọkùnrin Sábúlónì rẹ̀: Sẹ́rẹ́dì, Élọ́nì àti Yahalélì. Àwọn ọmọkùnrin Jákọ́bù ìyé Léà bí fún rẹ̀ ìpínlẹ̀ Pádánì Árámù àti ọmọ rẹ̀ obìnrin Dínà. Àwọn ọmọ rẹ̀ ọkùnrin àti àwọn ọmọ rẹ̀ obìnrin jẹ́ 300 àpapọ̀. Àwọn ọmọkùnrin Gádì rẹ̀: Séfónì, Ágì, Ṣúnì, Ẹṣibónì, Érì, Áródì àti Árélì. Àwọn ọmọkùnrin Ásérì rẹ̀: Yímínà, Yíṣífà, Yíṣífì, Béríà àti àbúrò wọn obìnrin Séra. Àwọn ọmọkùnrin Béríà rẹ̀: Ébérì àti Málikíẹ́lì. Àwọn yẹn lé ọmọ àti ọmọ 16 Jákọ́bù ìyé Sílípà bí fún. Sílípà sì lé ọmọ ọ̀dọ̀ ìyé Lábánì mú fún ọmọ rẹ̀ obìnrin Léà. Àwọn ọmọkùnrin Ràṣẹ́lì ìyàwó Jákọ́bù rẹ̀: Jósẹ́fù àti Bẹ́ńjámínì. Asinati ọmọbìnrin Pótíférà ìyá ọjà àlùfáà ìlú Dọ́ọ̀nì bí ọmọkùnrin méjì fún Jósẹ́fù ní orílẹ̀-èdè Éjípítì. Orúkọ wọn ni Mánásè àti Éfàráímù. Àwọn ọmọkùnrin Bẹ́ńjámínì rẹ̀: Bélà, Békẹ́rì, Aṣibẹ́lì, Gérà, Námánì, Éyì, Rọ́ṣì, Múpímù, Rúpímù àti Ádì. Àwọn yẹn lé ọmọ àti ọmọ 14 Jákọ́bù ìyé Ràṣẹ́lì bí fún. Ọmọkùnrin Dáánì lí Húṣímù. Àwọn ọmọkùnrin Nẹ́fítálì rẹ̀: Yátíṣẹ́ẹ̀lì, Gúnì, Yésérì àti Ṣílémù. Àwọn yẹn lé ọmọ àti ọmọ 7 Jákọ́bù ìyé Bílà bí fún. Bílà sì lé ọmọ ọ̀dọ̀ obìnrin ìyé Lábánì mú fún ọmọ rẹ̀ obìnrin Ràṣẹ́lì. Gbogbo àwọn ìyọ́bá Jákọ́bù wọ orílẹ̀-èdè Éjípítì, á sì jẹ́ ẹbí rẹ̀. Àyíká ìyàwó àwọn ọmọ rẹ̀ wọn lé 164 àpapọ̀. Jósẹ́fù sì bí ọmọkùnrin méjì ní orílẹ̀-èdè Éjípítì. Gbogbo ẹbí Jákọ́bù
ìyọ́ wá orílẹ̀-èdè Íjíbítì lé àádọ́rin